ìdègbọ́dọ̀já. Ìdègbọ́dọ̀já. Ẹ bá mi kọrin ẹ̀ níyì. Ẹ̀jẹ̀ tó jẹjẹ̀ lọ. Kò wá tó mi ṣe. Excuse me. The blood of the Lord or the blood of the dog? Ẹ̀jẹ̀ mẹ́ta ló sàn ní Calvary. Ẹ̀jẹ̀ ò lè méjì àti ẹ̀jẹ̀ nìkan. For horse is given a name and at the mention of the name, every name must bow. And the name is Jesus Christ. Would you give me the remix of the song? Ẹ̀jẹ̀ tó jẹjẹ̀ lọ. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù Kristu. Ẹ̀jẹ̀ tó sàn ní Calvary. Fọwá tẹ̀mẹ̀ tẹ̀mẹ̀ fọwá tẹ̀mẹ̀ tẹ̀mẹ̀ fọwá. Flata emi la pe e lara to fe je eriyan ko ni mo lepo mbe ah je mo ko mi na e je mo pe je 1-1